Àìsàn ibà. Ibà jẹ́ àìsàn tí ń wọ inú omi ara ọmọ ènìyàn. Bí abo ẹ̀fọn tí ń gbé kòkòrò tí ń fa ibà bá ki ẹnu rẹ̀ ṣoṣoro bọ inú ihò ara ènìyàn, á sì pọ itọ́ ẹnu rẹ̀ sílẹ̀. Itọ́ yìí yóò ṣàn wọ inú ihò ara tí yóò fi dé inú ẹ̀jẹ̀ títí yóò fi dé inú ẹ̀dọ̀ tí á ti máa dàgbà. A máa bí, á sì máa rẹ̀ sí i. Àwọn àmì bíi ìlàágùn, ara ríro, rírẹni láti inú wá, èébì, òtútù, ẹ̀fọ́rí, èyí tí àpọ̀jù rẹ̀ máa ń ṣekú pààyàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo àgbáyé sì ni àìsàn ibà yìí wà, bíi Amẹ́ríkà, Éṣíà, kò sì yọ àwa ènìyàn dúdú sílẹ̀ pẹ̀lú. Onírúurú ẹ̀yà kòkòrò àìsàn ibà ló sì wà. Ǹjẹ́ ẹ mọ̀ pé òjò, oòrùn àti omi adágún á máa fún àwọn ẹ̀fọn tí ó ń gbé kòkòrò ibà kiri láyè láti fi ṣe ibùgbé wọn? A kú lè ní kí òjò má rọ̀ mọ́, àbí a sì lè fi ọwọ́ bo ògo oòrùn láyé ń bí, ó ṣèèwọ̀. Àmọ́ a lè dín àwọn yànmùyánmú tàbí ẹ̀fọn tí ń fa ibà láwùjọ wa kù bí a bá rí i dájú wípé kò sí omi adágún lágbègbè wa àti pé a ní ìmọ́tótó tí ń borí àrùn mọ́lẹ̀ nílé wa. Ìwà ọ̀bùn ò bójúmu. Gbogbo ìdọ̀tí tí ó so yí wa ká ló yẹ ká máa túnṣe lóòrèkóòrè kí atẹ́gùn àlàáfíà lè fẹ́ lù wá, kí a sì máa mu ẹmu ògùrọ̀ nígbàkúùgbà kí a bá lè tọ àwọn kòkòrò tàbí àìsàn tí ó wà lágọ̀ọ́ ara wa dànù. Ká má sì gbàgbé láti máa sùn sí abẹ́ àwọn apẹ̀fọn láti lè lé àwọn ẹ̀fọn lọ bí a bá fẹ́ sùn. Ẹ̀wẹ̀, àwọn mìíràn máa ń sun èpo ẹ̀yìn ọsàn láti fi lé ẹ̀fọn lọ. Yorùbá mọ Oòduà o. Kíá bí a bá rí i pé a ní orí fífọ́, òtútù àti ara gbígbóná, ẹ yára wá ewé máńgòrò, ewé bòtújẹ̀, ọ̀pẹ òyìnbó, ìrẹ́lẹ̀ ìbẹ́pẹ, ewé dóngóyárò tàbí ẹ̀yìn igi ẹ̀, omi dùn tàbí omi lásán, kí ẹ sì kó o sínú ìkòkò kan tí ó mọ́ tóní, kí ẹ sì bọ̀ ọ́ tí yóò fi hó, kí oníbà náà máa mú láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, kí ó sì borí mọ́ àgbo yìí léraléra. Lọ́gán ni ibà yóò sì fò dànù. Àmọ́ bí a bá rí i pé ibà yìí ò lọ, kí a má jáfira tọ oníṣègùn tó pójú owó lọ. Ǹjẹ́ ẹ mọ̀ pé láti ọdún 1980 sí ọdún 2010, èèyàn tó tó bíi ẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún ló ti dágbére fáyé, ọmọdé ló sì pọ̀jù nínú wọn. Kí bàbá, ìyá àti ọmọ máa sùn sí abẹ́ àwọn apẹ̀fọn lójoojúmọ́ kí kòkòrò ibà burúkú yìí má wàá rán wa lọ sọ́run àpàpàǹdodo láìpẹ́ ọjọ́. Tó, ó di ọwọ́ gbogbo wa o. Ẹ jẹ́ a jọ sowọ́pọ̀ torí àgbájọ ọwọ́ ni a fi ń sọ̀yà. Ó di ọwọ́ èmi àti rẹ. Ká jọ sọ ibà di ohun ìgbàgbé. Ká sọ ibà di àfìsẹ́yìn tégun aláré ń fi aṣọ. Ibà ò ní pa wá lọ́mọ o. Àmì àṣẹ. Ire o, ire bàǹbà. Yorùbá mọ Oòduà o.